ìjálá àti ìrèmọ̀jé ó jẹ́ ewì fún àwọn ọlọ́dẹ. Gbogbo iṣẹ́ ní ilẹ̀ Yorùbá gbogbo wọn ló ní ewì tiwọn. Onídìrí léwì tiẹ̀, àwọn àgbẹ̀ wọn léwì tiwọn, àwọn ọ̀nà wọn léwì tiwọn. Àwọn ọ̀nà yẹn ló ń ṣegi nítorí ẹ̀ tẹ́ bá rẹ́ lómi tó ń jẹ́ ọ̀nà kọ̀yà, ọ̀nà dínà. Wọ́n à kí ń sọ road, it's not road. Ọ̀nà ìyẹn túmọ̀ sí àwọn tó ń ṣiṣẹ́ agbégilẹ́rè. So gbogbo wọn ló ní ewì tiwọn. So tá bá wo ewì ilẹ̀ Yorùbá a máa rí wípé àwọn ọdẹ náà ní ewì tiwọn. Ewì méjì ní ìjálá àti ìrèmọ̀jé. Ìjálá jẹ́ ọ̀kan lára àwọn ewì tó jẹ́ pé àwọn ọlọ́dẹ máa ń sun tí wọ́n bá ṣe patí, tí wọ́n ń ṣàjọyọ̀, wọ́n ń ṣègbéyàwó, wọ́n ń ṣe ìsọmọlórúkọ, birthday party, wọ́n máa ń sun ìjálá. Kò dé ṣe dandan ni kí o jẹ́ ọlọ́dẹ tó sun ìjálá. Kò di dandan. O bá jẹ́ ọlọ́dẹ, o bá jẹ́ pé bàbá ẹ̀ ọlọ́dẹ ni, o wá mọ ìjálá, o lè sun. Ṣùgbọ́n ìrèmọ̀jé kò ń ṣe ẹrù ọmọdé. Wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí, ìjàkadì ni, kò kí ń ṣe ẹrù ọmọdé. Ìrèmọ̀jé jẹ́ ewì tí wọ́n máa ń sun fún ọdẹ tó bá kú. Bóyá ọdẹ kú lè nísìn tí wọ́n bá ti túfọ̀ káàkiri ilé pé ọdẹ ti kú o, ọdẹ lágbájá ọdẹ kú o. Àwọn àgbàlagbà ọdẹ wọ́n á wá lọ́jọ́ kejì. Lẹ́yìn tí wọ́n bá fẹ́ sin ọdẹ yẹn, wọ́n á kó gbogbo àwọn nǹkan ní ẹ̀. Àwọn bí àwọn ohun tí wọ́n fi ń dọdẹ, wọ́n á kó sínú igbá, wọ́n á sun. Tí wọ́n ò bá sun, tó bá jẹ́ pé lọ́mọ tí ó ń ṣe ọdẹ, wọ́n á kó fún. Ṣùgbọ́n ó ní nǹkan tí wọ́n máa ń pè ní àpèrè ọdẹ. Èyí ni wọ́n máa ń gbé wọnú igbó. Mojúbà ẹ̀yin àgbààgbà ayé o. Mojúbà ẹ̀yin ìyá mi òṣòròmọ̀gà, arógbá aṣọ má balẹ̀. Mojúbà yín o, ẹ jẹ́ kí n pẹ́ láyé. Tí wọ́n bá ti wá kó gbogbo kinní, wọ́n á kó sínú igbá, wọ́n á pè ní àpèrè ọdẹ. Wọ́n máa ń ní ẹni tí wọ́n máa ń gbé fún kó lọ gbé sínú igbó. Ẹni tó bá gbé lọ́nú igbó yẹn kò ní là títí yóò fi kú o. Àṣírí ni. Ẹ̀kan ni wípé ẹni tó bá wá pàdé rẹ̀ níbi tó ti ń gbé kinní yẹn wọnú igbó lọ, onítọ̀hún náà ò ní là títí yóò fi kú. Tí wọ́n bá ti gbé lọ sínú igbó, lẹ́yìn ọjọ́ bí ọjọ́ kejì ọjọ́ mẹ́ta, àwọn àgbà ọdẹ yẹn wọ́n á wọnú igbó yẹn lọ, wọ́n á sun kinní yẹn. Èyí túmọ̀ sí wípé wọ́n sun ìdààmú, wàhálà kúrò nínú ẹbí ọlọ́dẹ tó kú kí ẹ̀mí rẹ̀ má lọ máa jà rànyìn, kó má lọ máa da àwọn ẹbí ẹ̀ láàmú. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé èèwọ̀ ni kí ọmọdé kó sun ìrèmọ̀jé. Kódà ohun tí ó máa ṣẹlẹ̀ sí ọmọdé yẹn ni wípé irú ọmọdé náà kò ní pẹ́ láyé. Àwọn àgbà ọdẹ nìkan, àwọn àgbà ọdẹ tó nífọ̀n, tó lóògùn, tó lágbára ni o, ni wọ́n lè sun ìrèmọ̀jé.